mo kí ẹ̀yin aráalé ẹ kú ọjọ́ méjì ẹ kú ọjọ́ mẹ́ta ẹ káàbọ̀ padà sí orí ètò akọni ọkùnrin láti iléeṣẹ́ móhùnmáwòrán Freedom TV channel 34 UHF tá a fi kalẹ̀ sí ìlú Iléṣà ní pópónà Àkúrẹ́. Olúwaṣeun Nòbísẹ̀san ìyá abẹ́ lórúkọ tèmi náà ni mo fi ń kí yín pẹ̀lú ayọ̀ àti àlàáfíà káàbọ̀ sórí ètò. Lórí ètò mi lẹ́ni akọrin ọkùnrin ti wà níkàlẹ̀ láti máa yànnàná bó ṣe rí lọ́dọ̀ tiwọn lọ́hùn. Àwọn náà ni Sádìran Olúabíọ́lá, àwọn ní àlejò mi pàtàkì lórí ètò akọni ọkùnrin. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú lé máa o. Ẹ bá mi kí àwọn aráalé. Ẹ kú lé o, adẹ̀kú bójú ọjọ́ ṣe rí o, òní á san wá sí rí o. Àmín. Ta ni Sádìran Olúabíọ́lá? Èmi ọmọ yín ni Sádìran Olúabíọ́lá, ọmọ bíbí ìlú Iléṣà ni mí. Àwọn iléèwé wo ni ẹ lọ? Mo lọ sí abínibí ìlú Iléṣà. Bẹ́ẹ̀ni. Mo lọ sí iléèwé Sped International Secondary School. Mo bẹ̀rẹ̀ láti primary school wọn. Ìlú bo ni iléèwé wà? Ọ̀yọ́ Aláàfin. Torí àìnídìílé bàbá ká mọ́ nídìílé ìyá. Bẹ́ẹ̀ni. Ìjẹ̀ṣà ni bàbá mi. Ìyá mi ni àbúrò Aláàfin Ọ̀yọ́. Fún ìdí èyí primary school mi Ọ̀yọ́ Aláàfin ni mo ti lọ primary school and secondary. Mo wá tún tẹ̀síwájú nípa pé Ìjẹ̀ṣà ni mí pé ó ti á jẹ́ pọ̀ Ọ̀yọ́ ní wà gbogbo CV tó wà gbogbo life history mi pé Ọ̀yọ́ ṣe á jẹ́. Mo ti lọ iléèwé Bowen University níwò náà wípé kó mọ́ dọ̀là kán mọ́ sọ mí lẹ́nu pé gbogbo ilé ayé rẹ̀ Ọ̀yọ́ ló ti lò. Mo ti wá wò pé bàbá àti ìyá ẹ pín láàrin ara yín ni o. Ìyá ti mú primary secondary, bàbá ìwọ náà mú university. Nígbà bàbá sì tún mú university tán, bàbá tún mú ibi tí mo ti ń ṣiṣẹ́. Mo ń ṣiṣẹ́ ní ilé ìwòsàn Lautech Teaching Hospital l'Óṣogbo. Mo wà ní public relations department. Ṣé ńgbà tí ẹ wà níléèwé hùn tí ẹ wà nílùú Ọ̀yọ́ pẹ̀lú màmá tí ẹ ń lọ iléèwé mẹ́, ṣé bàbá ò máa rírì pé bóyá kẹkúkú wálé kẹwàá mọ́? Boarding house mo wà tí n bá ti kú hostel báyìí. Ìyá ò fẹ́ rí mi lọ́yọ̀ pé wá sọlídé bàbá ní síbí ilé ọ̀dọ̀ rẹ ìlú rẹ ní ti ń lọ iléèwé látijọ́ yìí. Ó sì tún wá ní ó wá sọlídé mi tí ìrọ́mọ mi látijọ́ nǹkan. Bàbá ó ti fi 5 pijó. Ó ní àwé mọ́tò wo ni kí n wá fi gbé ọmọ ní ètò bá ti yún àwé ọkọ̀ lú pijó ni lọ fi gbọ́mọ̀ mi wá lọ́yọ̀ọ́. Mi ò fẹ́ kọ́yọ̀ gbọ́ ọmọ mi mọ́ mi lọ́wọ́. Ọmọ Ìjẹ̀ṣà ni mi ò fẹ́ kẹ́gbà àwé ọkọ̀ lú pijó ni lọ fi gbọ́mọ̀ mi wá. Ṣé ọkọ̀ wá dìjà láàrin bàbá àti màmá lérí pé lọ́gbọ́mọ̀ mi wá ọkọ̀mọ̀ mi ó kúrò ní ilé Ọ̀yọ́ mi tó ti ń ṣe boarding school? Ìyá náà ti mọ̀ visiting day wa ẹ̀ẹ̀kan ní oṣù ni méjì lóṣù nìyá náà máa ń dọ́gbọ́n wá wò mí pé nígbà pé igi súnmọ́ igi lọ̀bọ́ fi ń yọ̀. Bẹ́ẹ̀ni. Ìpè ọmọ yìí etílé lọ wa o kó o tó tún lọ dé nílẹ̀sà lọ́dọ̀ bàbá rẹ̀ provision mi ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta ni. Dádì ó ti kó tiẹ̀ wá torí wọn àjọ gbé papọ̀. Dádì ó ti kó tiwọn wá láti Iléṣà tí wọ́n ti kó fún mi. Ìyá wàá wò mí lẹ́yìn ọ̀sẹ̀ méjì yóò tuntun wá. Yóò tún kó tiẹ̀ dání. So Ọlọ́run fi àìgbépọ̀ wọn gan Ọlọ́run fi kẹ́ mi. Ẹni àìgbépọ̀ wọn Ọlọ́run fi kẹ́ yín lọ́nà wo? Bàbá àti ìyá mi wọn gbé papọ̀ láti kékeré. Wọ́n mi máa ń lọ wọ́n ń bọ̀ ni. Wọ́n gbé permanently ti bàbá Lómi Abíọ́lá ní Iléṣà. Ṣé ìgbà tí ẹ wà níléèwé tí ẹ wà ní boarding school ṣé ẹ fújọ́ kan rò pé mo mọ̀ mí sí mọ́ mi o mo mọ̀ mí sí bá mi o pé mo mi lọ lé jàre mo mi la bá màmá àti bàbá. Ẹ̀gbọ́n tí mo ti sọ ni mi ò lè mọ̀ wá máa wò mí. Wọ́n lè wá máa wò yín àmọ́ ṣe mọ̀ pé ẹ̀ẹ̀kan ni wọ́n wà kì í ṣe pé ẹjọ́ ń gbé ní ojoojúmọ́ ṣé ẹ̀ẹ̀fẹ̀ kan rò pé bóyá kẹ́kọ̀ọ́ máa gbé ní ojoojúmọ́. Kí lọmọdé mọ̀ lẹ́yìn kó yí táyà kó mu tasty time àti fanta ti máa ń ga tó báyìí nígbà wọn ṣé ìsàwọn 35 sí ẹ̀tẹ́ mu ní ìsìn wọn tá a bá ti rí tasty time tá a pò mọ́ mi tá a rí bisikíìtì tá a fi mílìkì ẹ wà gbàgbé ada mílìkì mọ́ bisikíìtì tá a ń jẹ tá a ń mú tá a ń ṣe yọ̀lọ̀yọ̀lọ̀ tá a ṣí gẹ́sà tá a ṣí sandini
tá a ṣe exchange rate tí wọ́n ń pè ìwọ tó bá àwa tá a bá ní míìkì tí wọ́n fún wa lóúnjẹ ẹja kọ̀ọ̀kan lórí tébù àwa wò pé ẹja méjì mo fẹ́ jẹ àwa lọ bọ̀rẹ̀ àwọ̀ jẹun fún mílíkì kọ́ bá mẹ́jà kan sí kẹjà tèmi ó di méjì. láyé ìgbà náà lọ́hùn ṣé ń gbà tí ẹ wá tẹ̀síwájú tẹ wá lọ iléèwé gíga ọ̀hún tẹ wá sí tòsí ń bí kí wàá ní ìyàtọ̀ tẹ wá rí sígbẹ̀ tẹ wà nílùú Ọ̀yọ́ àti bẹ̀ tẹ padà wá sí ilẹ̀ Ìjẹ̀ṣà ń bí. nígbà mo débì mo ti gbọ́n mo ti wà níbi 20-something years old because I've been in Ọ̀ṣun as at 2002 mo ti wà lọ́ṣun so I think that's 18 years ago so ó rọ̀ mí lọ́rùn gan-an iṣẹ́ tí mọ́mí máa ń ṣe ń gbà tí wọ́n mọ̀ wá wò mí ní primary school secondary school dáàdi náà wọ́n tún gba bóyá ẹni wá láti lé sá wọ́n gbà wò wá lọ èmi náà gbẹ̀gbẹ́ mo tiẹ̀ ti gbẹ́ fúnra mi ní gbà mo débò yẹn fúnra mi mò ń dá wá bá dáàdi nílé sàmù dírẹ́bà wa mọ́. ṣé màmá náà ṣé wọn wá láǹfààní láti wá máa wò yín léèwé gíga náà ń gbẹ tí. èmi gan lọ Ọ̀yọ́ àwọn náà ń wá bó bá ṣe màá lọ bá wọn lọ́yọ̀ àwọn náà wá bá mi ní Ìwó ìgbà mi àwọn náà wá bá mi wò àjọ lọ bá dáàdi nílé sà ṣàṣàjọ ń. ṣé ń gbẹ tí ẹ wà níléèwé gíga ọ̀hún báwo ni ìrìn àjò iléèwé gíga ọ̀hún báwo ló ṣe rí. àdúpẹ́ fọlọ́run lu àṣeun. nígbà tí mo wà nílé ìwé Bowen University níwò mo wọ bẹ̀ ní ọdún 2003 mo jẹ́ parí ní ọdún 2007 mass communication ní kọ́ọ̀sì tí mo lọ fún gbà náà níbẹ̀ Ọlọ́run dẹ̀ gbàdúrà mi ọdún mẹ́rin náà mo lò kò di 5 mọ́ mi lọ́wọ́ so Ọlọ́run gbògo Ọlọ́run dẹ̀ Baptist University ni though my daddy was Anglican ni baba Lomi Abiola Anglican ni wọ́n but ìyá mi Baptist ni látọ̀yọ́ àwọn Chief JB Olókun family ni Dìládì ìlú Ọ̀fọ̀yọ́ ni bàbá ìyá mi so being a Baptist mo wà ní secondary school yẹn First Baptist Church Ìṣokùn náà ń kó wa lọ láti school pẹ̀lú school bus náà ń kó wa lọ so Baptist kìíní yẹn ó ti wà nínú mi as a Baptist so mi ò rí ìṣòro kankan ní láàrin ìrìn àjò yẹn Ọlọ́run dẹ̀ kẹ́mi èmi náà ń sọmọ tó lápọn mi ò ń kẹ́gbẹ́ mi ò ń àti ẹ̀lẹ́gbẹ́ òkùnkùn ní Bowen gbà yẹn so ó ràn mí lọ́wọ́ pé mi ò lọ Sakula University pé mi náà ò bá ti di bùkábà yìí àbí kíní kan àbí mi ò àwọn ọ̀rẹ́ mi táwọn lọ Sakula school táwọn ń pàdé táwọn ní ó já wọ́n mọ bàbá Lómi ó já ẹ sá mọ́ jẹ́ ń já mo ṣe wà náà ní ẹ sá fún mi lẹ̀ ẹ̀yin tẹ́ ẹ já ẹ kú oríire o ọ̀pọ̀ nínú àwọn tó já a gbọ́ pé wọ́n ti ṣe kíní kan wọ́n ti jẹ ojú ẹ̀ wọ́n ti mú balẹ̀. láyé gbà náà lọ. bí ní gbàtà parí 2007 so bí 2008 ni ọ̀rọ̀ ó já bẹ̀rẹ̀ pé àwọn ò wake up bí 2009-10 a gbọ́ pé àwọn kan wọ́n ti balẹ̀ wọ́n ti ṣe kíní kan lóṣù ẹ̀mí wọ́n ti lọ wọ́n ti àfihàn wọn o àfi ń gbórúkọ Ọlọ́run ga ni o so àwa tá àjà náà a sì ń ṣe bí ọmọ dádì wa náà Ọlọ́run dẹ̀ ń gbé wa ga. ẹ ṣeun ẹ kú àtótónu ẹ̀yin aráalé ọ̀rọ̀ náà lẹ ti ń gbọ́ láti ẹnu àlejò mi tí wọ́n ń ṣàlàyé ìrìn àjò iléèwé wọn bó ṣe rí àmọ́ kó tó di pé a tẹ̀síwájú láti máa béèrè àwọn ìbéèrè àwọn agbami ìrìn àjò wọn ẹja dókè lọ́hùn náà à ń padà bọ̀ ẹ kú kalẹ̀. ìràwọ̀ gbéra ìràwọ̀ gbéra ìràwọ̀ gbéra ó yá ẹni bí n pè máa ká bọ́bọ̀ wá ẹni wọ́fà ẹ máa yí àpò yín wò iṣẹ́ ló ń fẹ́ àbí oníbàárà bóyá ẹ̀bùn tí ẹnì wọ́n ń lò ìràwọ̀ gbéra ẹ fà pèrè tẹ̀dí kájọ máa gbádùn ẹ̀ tẹ̀rín tàwàdà àti bìtìkó fọ́múlà ìràwọ̀ tó ń gbéra lẹ́tọ̀ ní ìkànnì Freedom Television òmìnira channel 34 UHF Mr. Fact what is a noun? A noun is what is happening now. ayé
mi tèmi bá mi. abala àkọ́kọ́ àìfẹsọ̀kébòsí, abala ìkejì ipa, abala ìkẹta ẹ̀ta ǹtagbá. ẹ pàdé ọmọ yín Olúṣọlá Ìdòwú, ọmọ ọlọ́run ọ̀pẹ nìkan lẹ́kún, Mr Fact àti ojúgbà rẹ̀ Abíọ́dún Michael High Chief Bàbá Ìjẹ̀ṣà lọ́jọ́jọ́ ìṣẹ́gun Tuesday láago 5 sí 6 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé. ìràwọ̀ gbéra. ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí i. Àlejò mi gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan pé nípa agbami ìrìn àjò yín báwo lẹ ṣe rìn nígbẹ̀tẹ̀ parí iléèwé tán, àwọn ìrìn àjò wo lẹ rìn nígbẹ̀tẹ̀ parí iléèwé. ṣé tí mo parí secondary school àbí tí mo parí nígbẹ̀tẹ̀ parí iléèwé gíga. iléèwé gíga bí mo ṣe parí iléèwé gíga mi tán nígbà yẹn náà ń pariwo economic research, kò síṣẹ́ ìlú, kò sí kinní kan. My uncle then was Chief Láyéwọlá Alákòjá àwọn ní SSG nípínlẹ̀ Ọ̀yọ́ ńgbà yẹn. mọ́mì mi lọ bá wọn, ìyá mi lọ bá wọn ní ọ̀dà ẹran ọmọ yín lọ́wọ́ ẹ ó ti parí bó ẹ yunifásitì owó ńlá la ná o pé ẹ bá wá sípò náà tiẹ̀ mọ̀ jẹun kó lè dá wà kó mọ́ rọ̀ lé mi mọ́ kó náà ti dagùnbánirọ̀ kó náà ṣáà dá wà kó lágùnbánirọ̀ ó ti di ẹ́skọ́pà kó náà dángájá láyà rẹ̀ kó máa dá bọ́ra rẹ̀ kó má jẹ́ pé mi ní ìtumọ̀ fún lówó mọ́ ní ṣe é gbọ́ngbọ́n economic research ni kò ṣiṣẹ́ èmi tí mo lọ bó yunifásitì tí mò ń san bíi 200,000 per month níléèwé bẹ́ẹ̀ ni mo lọ ṣiṣẹ́ ní àpò kọ́mìnì yẹn ní Bond Chemical ní Ọ̀yọ́ Aláàfin ní Awẹ́. láàrin ọdún mélòó sí mélòó lẹ fi lọ ṣiṣẹ́ ọ̀hún. iṣẹ́ yẹn ò ju bíi oṣù 8 lọ. àwọn iléeṣẹ́ yẹn ń ta oògùn bóná bèbò ègún yẹn ọmọdé èmi wà ní mákẹ́tà àwọn ń gbà yẹn. so mo ṣiṣẹ́ kò ju oṣù 8 ni àbúrò ìyá mi wá di speaker Ọ̀yọ́ State House of Assembly orúkọ rẹ̀ ń jẹ́ Mọ̀nsúrà Sùmọ́nù. ni mo bá kó iléeṣẹ́ tá à ń ṣe bóná bèbò tá à ń ṣe oògùn yẹn ọmọdé à ń ṣe custard náà à ń ṣe omi table water. mo bá kó custard àti table water lọ báyìí pé mọ́mì mo kó wá fún yín tí mò ń ta ọmọ àǹtí mi òun kiri custard àtògùn yín ọmọdé Ọlọ́run má jẹ́ kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. wọ́n bá ní pé PS pé kí PS wá bá lọ́wọ́ wọ́n ní PS ẹ̀dọ̀ tó lọ́wọ́ gbogbo next recruitment tí wọ́n bá ṣe ìrànlọ́wọ́ tẹ́ bá fi ràn mí lọ́wọ́ ẹ bá ń gbọ́ ọmọ yìí síbi iṣẹ́. wọ́n bá gbà mí sí Ọ̀yọ́ State House of Assembly as a legislative officer. lójú pé wọ́n fún wa wardrobe allowance ní ò lọ fún kó sùtù ní Queen Cinema nìbàdàn ní mọ̀ data ní dìbò jáde báyìí mi ní wọ́n dùn pé àsọmọ mi náà rèé alákọ̀wé nínú bàbá àjẹsọ ní pé ọmọ mi rèé ní ká ó ṣoríire ọmọ mi ó ṣoríire ọmọ mi ó ṣoríire bí ọdún mélòó náà lẹ fi rìnrìn àjò. ọdún méjì ni mo lò ní Ọ̀yọ́ State House of Assembly. èmi ni akọ̀wé gbogbo 31 House of Assembly members nígbà yẹn èmi ni secretary wọn so jẹ́ kí n súnmọ́ olóṣèlú púpọ̀ jù òun ló jẹ́ kí n mọ̀ ń pa òṣèlú nígbà ìwọ ni mi nìkan bá jẹ́ clerk of jail gbogbo mínítì ní tábà ṣe ní House of Assembly Ọ̀yọ́ State 2011 and 2013 àwa tá à ń kọ́ ni a tún máa ń ní àwọn iná kakọ̀ sàmá láwọn private meeting tá a máa ń ṣe pẹ̀lú àwọn olóṣèlú yẹn àwọn meeting tá a máa ń ṣe yẹn èmi náà ni màá jẹ́ secretary committee rather àwọn committee meeting èmi náà màá jẹ́ secretary bíi ó lè jọ̀nà rẹ́bù bíi 6 ni wọ́n á sáyìn sí mi àbí 7 so jẹ́ kí n súnmọ́ wọn gidi kí n mọ tí wọ́n ń pè ní òṣèlú kí n mọ bó ṣe ń lọ nípa òṣèlú ìgbà tí mo tún wá kúrò níbẹ̀ ni mo wá sí because mi ò ń ṣọmọ Ọ̀yọ́ Ìjẹ̀ṣà ní mi rè ìyá ọ̀rẹ́ mi kan gbà yẹn ó ń ṣiṣẹ́ gbàtàpọ̀ Ọ̀yọ́ Àtọ̀ṣun ó ń ṣiṣẹ́ ní Ọ̀yọ́ State gbàtàpọ̀ Ọ̀yọ́ Àtọ̀ṣun yẹ kó padà wá ṣọ̀ṣun kò wá wọ́n á fẹ́ tó ẹ̀dùn director ló fẹ́ kú sí ẹni tó ti yẹ kó di PS àwọn tó wá jọmọ Ọ̀yọ́ wọn wá gbé wọn lé lórí àwọn ó jẹ PS lé lórí àwọn ọmọ ẹsẹ̀ rẹ̀ nítorí pé kìí sọmọ Ọ̀yọ́ ọmọ Ọ̀ṣun ni wọ́n wá fìyà yẹn jẹ́ tó fi retire as a director ìyẹn ló wá ṣe mí náà ní ìṣípayá pé jìnnà olú Abíọ́lá ọmọ ń gòkèrè ipò àgbà lọmọ ń lọ yìí bí wọn náà bá dépò di director ọ̀fẹ́ di PS wọ́n mọ̀ pìtàn fún ọ lọ́yọ̀ọ́ wọ́n lè sọ ọmọ Ọ̀yọ́ àmọ́ bàbá rẹ̀ ọ̀rọ̀ yá dariwo bẹ́ẹ̀ jẹ́ Fábíọ́lá lẹ ṣe wá padà wálé ìlú mọ̀ ní bàbá rẹ̀
Bọ́lá ń dóhùn yóò ní oríire ọ̀rẹ́ o jẹ́ ń bọ́ rìnrìn àjò Olú Abíọ́lá ilé sàsánì ilé rẹ̀ ọ̀rọ̀ yọ lẹ́yìn bí n bá jókòó sọ́yọ̀ mo wá pé ilé kókó ń ta gbé ilé kókó ń ta gbé ọmọ mi ilé yá ọdún mọ́lẹ̀ mo sì gbọ́n bàtà mi nù fẹ́fẹ́ Ọlọ́run sì kẹ́mi gbà wọn àbúrò bàbá mi ni gómìnà Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá he was governor then in 2013 lọ́gán tí ó dé ni Ọlọ́run ló bá gbọ́ àdúrà mi gbogbo róòbù aláwọ̀ sí wọ́n ń gbà tẹ́lẹ̀ kò tó ń tọ́lọ́run fi kẹ́mi bí tọ́ra Al-Azad kò yá mọ́ sọ lórí imú ìmáwòrán púpọ̀ Al-Azad adẹ̀ ní abínì health worker Ọlọ́run kẹwàá gan lẹ́fi wá padà wálé síbí mo fi wá padà wálé bí. àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ mú jáde lẹ́ẹ̀kan ẹ ní ìgbà yẹn lẹ ti wá mọ bí wọ́n ṣe ń ṣe òṣèlú ṣé pẹ̀lú gbogbo iléèwé tẹ́ ẹ lọ àti àwọn iṣẹ́ tí ẹ ṣe ní gbòǹgbà díẹ̀ hàn ẹ wá bọ́ sí abala wọn mú lẹ fi wá bọ́ sí abala pé bóyá ẹ ń ṣe òṣèlú. no òṣèlú àtọ̀ òṣèlú wọn fi bí mi asọdùn ni pé ilé labóye ni asọdùn ni pé house of assembly kan ni mo ti kó òṣèlú nǹkan bẹ́ẹ̀ o àtọ̀ òṣèlú ni wọ́n fi bí mi ṣe é pé ẹni tó bá jẹ́ bóyá kí wọ́n lọ́mọ àjànàkú ìyára ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ní ọjọ́ so bóyá bí kí ẹ̀jẹ̀ wò kálí ìdìbò bímọ nísìn kẹwàá mọ ní kó òṣèlú níbì kan ṣe é pé àtọ̀ òṣèlú gẹ́gẹ́. wọ́n fi bí sílé ayé. bẹ́ẹ̀ni. ṣé ẹ wá láǹfààní láti sọ pé bóyá ẹ múṣẹ́ kan pàtó pẹ̀lú bẹ́ẹ̀ ṣe mú òṣèlú lẹ́kùn dúdú yìí ẹ wá láǹfààní láti múṣẹ́ kan pẹ̀lú gbogbo àwọn iṣẹ́ tí ẹ ti là kọjá tẹ́ ẹ ti ṣeun ẹ wá láǹfààní láti mú kankan dá nínú wọn. iṣẹ́ wà tí mo ń ṣe ọ̀rẹ́ mi èmi àtọ̀rẹ́ mi àdá company sílẹ̀ Divine Favour Company èmi àtọ̀rẹ́ mi la ni à ń kọ́ àwọn èèyàn ní entrepreneur bó ṣe ń ṣe kándù ọṣẹ ọ̀dà sanitizer face mask we have about 45 or more than close to 70 products ẹfun táwọn máa fi ń kọ̀wé ní sùkúù ẹfun ṣọ́ọ̀kì torí kò yá mọ̀ ṣèbó lórí ètò yàrá èbó mi ti ń pọ̀ ju bí ọ̀pẹ rẹ̀ ìfẹ́ sí ìbò mọ́ mi ìfẹ́ sọ ìbò mọ́ torí mi ìfẹ́ sọ̀yọ̀ gan mọ́ Ìjẹ̀ṣà ní mi rè mi ìfẹ́ sọ̀yọ̀ mọ́ ǹjẹ́ bẹ́ẹ̀ Ìjẹ̀ṣà ní mi rè. iṣẹ́ òun lẹ wá mú dání pẹ̀lú òṣèlú tí ẹ wá ń ṣe. iṣẹ́ yẹn gangan ló ń fún mi lówó tí mo fi ń fàìnánsì ara mi nínú òṣèlú yìí à ń kọ́ àwọn each local government là ń lọ́n bá wọn chairman local government wọn pé ẹ wá wà wé o ntẹ́mi ń ṣe rèé o ọ̀sàmọ́ bàbá mi iṣẹ́ mo ń ṣe rèé o mo mi ń kọ́ wọn bá ṣe ń ṣe ṣọ́ọ̀kì bá ṣe ń ṣe kándù bá ṣe ń ṣe sanitizer Ọlọ́run tún wá kẹ́mi lásìkò tí àrùn kògbóògùn pandemic yìí tún wá dé sanitizer yẹn mi wá ń tàbí wàràwàrà ni wàràwàrà náà ń kó náà rọ́ọ̀ṣì ẹ̀. ẹ ṣeun ṣeun ṣé láàrin ìrìn àjò bí ẹ ṣe ṣiṣẹ́ òun tẹ mú òṣèlú láàrin ìgbà náà ni gẹ́gẹ́ bí mo ṣe rí yín pé ẹni tó ti níyàwó ńlé ní láàrin ìgbà náà lẹ pàdé ìyàwó yín àbí torí ẹ mẹ́nu bà ọ̀rọ̀. bẹ́ẹ̀ ṣe ń jùlẹ̀ mí náà ètò bẹ́ẹ̀ bá fẹ́ kí n sọ̀rọ̀ lọ́mọ ń sọ lọ. ṣé láàrin ìbẹ̀rù náà lẹ pàdé. a ti wà ní iléèwé àjọlọ iléèwé Bowen University ní òun a ti mọ̀ra tipẹ́ kọlọ́run tó wá famisi tó wá dé ládé wọ́n pọ̀ tá a mọ̀ nígbà wà ní ilé ìwé kó àti lọ́mọ àjànàkú yàrá ọmọ tẹ́yà bá bí ẹ̀yà níjọ sáà ní bàbá mi náà sáà lèmi náà a ò fẹ́ràn obìnrin púpọ̀ jù. ẹ̀yin ará ilé òun náà lẹ ti ń gbọ́ láti ẹnu àlejò mi ọmọ kó tó di pé a tẹ̀síwájú nínú ìbéèrè kan tó kù ẹja dókè lọ. Help Our Use the Truth to Know is a fragment from the second stanza of the Nigerian national anthem. It is a known fact that the average Nigerian youth lacks basic information about the contemporary issues of life. About 40% of the Nigerian youth are ignorant, while another 30% have been wrongly informed by wrong information. The right information can heal the soul. Indeed, the truth can bring freedom.
the current rise in thuggery, cultism, drug abuse, and other social vices which poses a threat to this generation and puts the next generations at risk are actually responses from a confused soul. So come along, heal your soul. It is informative, it is reformative, and it is educative. This is the Youth Council, and I am your host, Daniel Ayotunde Omoniton. Call me Dijorati. Ẹ káàbọ̀ padà àlejò mi kó tó di pé àdàgbére lórí ètò kí kó tó di wá dé di pé ọ̀rọ̀ yín wá dayọ̀ àwọn èèyàn wá ń gbọ́ yín lọ́tún wọ́n ń gbọ́ yín lósì ní ṣókí kí ni àwọn nǹkan tí ẹ ti là kọjá. ní èèyàn ò lè rìn kórí mọ́ mi. bẹ́ẹ̀ ni. àríro eléyìí a fi ń dẹ́wù lọ́rọ̀ ni. bẹ́ẹ̀ ni. ọlọ́run gbàdúrà mi. ohun tí mo là kọjá ní tough time kò pọ̀. ẹ bá wa sọ ẹyọ kan fáwọn aráalé kó kàn jẹ́ ẹ̀kọ́ fún àwọn akọni tí ń bọ̀. ohun tí mo là kọjá ò ju pé mo ṣiṣẹ́ ní Bond Chemical Industry as a sales rep. When I grad nígbà investable nígbà tí mo parí ní ilé ìwé Bowen tí mo san bí 200,000 per session tí mo wá lọ ń gba 25,000 lówó oṣù tó jẹ́ pé tí n bá pa 1 million wá fún mi commission bẹ́ẹ̀ bí 3% commission 3% ní 1 million ló jẹ́ gbogbo ẹ̀ tó nǹkan èmi tí mò ń tẹ́ pé nílé ìwé màá gbowó lọ́wọ́ àbá máa gbà lọ́wọ́ ìyá pocket money mi gan ju owó oṣù tí mò ń gbà mo bẹ̀rẹ̀ ẹsẹ̀ pocket money tí dájà àti mọ́mí fún mi ń bọ́ wẹ̀yìn ó ju owó tí mò ń gbà ní Bond Chemical Industry lówó oṣù lọ. so ìyẹn ló wá dàbí tough time bọ̀ gẹ́rẹ́gẹ́rẹ́ Ọlọ́run tó ṣe House of Assembly Ọ̀yọ́ State gẹ́rẹ́gẹ́rẹ́ Ọlọ́run tó ṣe LATEC Teaching Hospital Òṣogbo mo sì mọ̀ pé gẹ́rẹ́gẹ́rẹ́ Ọlọ́run tó ṣe ń tójú LATEC Teaching Hospital Òṣogbo lọ. àmín kó tó di pé àádágbére lórí ètò kí ni àmọ̀ràn ní ṣókí fún àwọn aráalé tí ń wò wá. Àmọ̀ràn mi ni pé ṣe rí nílé ayé yìí ọmọ ajẹpá kò ní í sọmọ o àtàpàtà dìde ní í sọmọ rí o bọ́ba bí ni ká tún rẹ ni bí ni o ní tèmi rí nílé ayé yìí bọ́ba bíyà bá bíyàn tí bàbá bíyàn kéèyàn náà tún rẹ bí ni o torí èròǹgbà mi tó jẹ́ kí n máa lémi náà fẹ́ dá sóṣèlú ni pé bàbá mi ó ti bí mi náà ó dẹ̀ ti forúkọ ẹ̀ sílẹ̀ orúkọ ẹ̀ lèmi ń jẹ báyìí ni mò ń ná bí owó bí mo déyìn bí mo dọ́dọ̀ gómìnà bí mo dọ́dọ̀ mínísítà bí mo dọ́dọ̀ bàálù bí mo dọ́dọ̀ Tinubu tí n bá ti ní ọmọ Olómi Abíọ́lá ni mi wọ́n ní ó kọ bàbá rẹ̀ tó sọ̀hún ló sílẹ̀kùn fún ọ orúkọ òun ò parun rárá Ọlọ́run ọba bí mo délé ìròyìn Unique wọ́n ní former chairman wa Chief Festus Olómi Abíọ́lá orúkọ yẹn ò parun kọ́lọ́ ní ẹ̀ má jẹ́ ò parun kọ́lọ́ má jẹ́ ò bàjẹ́ o èmi náà wá fẹ́ fi ó kọ́lẹ̀ fáwọn ọmọ tèmi náà bí ká lè máa súre fèmi náà ńgbà torí kò sẹ́ni tí ò ní kú ta ní bàbá rẹ̀ ò ní kú èmi náà ó kú o àmọ́ kò tí ì yá so èmi náà fẹ́ forúkọ sílẹ̀ ńlẹ́ Ìjẹ̀ṣà pé Olú Abíọ́lá ọ̀tọ̀ dìran Olú Abíọ́lá náà torí tá bá ń sọ àlùkò tá bá ń sọ òbẹ́ńbẹ́ tá à ń sọ oríṣiríṣi family ó pọ̀ òun ni pa Abraham òbẹ́ńbẹ́ wọ́n mọ̀ pé ọmọ pa Abraham yan bọ̀ òbẹ́ńbẹ́ family náà ni so àwọn ọmọ mi wọ́n ní ọmọ Olú Abíọ́lá ni ta ni tiyín nu Olú Abíọ́lá ṣé dìran Olú Abíọ́lá ni abẹ́gbọ̀n rẹ̀ Ṣèyí Olú Abíọ́lá tó dó lórí ẹbí wa pé Olú Abíọ́lá wo àbíbọ̀dá Ṣínà Olú Abíọ́lá àbíbọ̀dá Bùsúyì Olú Abíọ́lá èwo ni gbogbo wa náà nínú ọmọ bàbá là ń gbìyànjú láti forúkọ sílẹ̀ dọ̀mọ́ tá a bá bí Ọlọ́run má bà ẹbí wa jẹ́ o Ọlọ́run dẹ̀ má bà orúkọ bàbá Chief Festus Olómi Abíọ́lá jẹ́. àmín ó yẹ bá mi dárúkọ yín fáwọn aráalé ká máa lọ lórí ètò. orúkọ mi ni Dìran Olú Abíọ́lá ọ̀gbẹ́ni Dìran Olú Abíọ́lá orúkọ mi. ẹ̀yin aráalé ha ní ìrìjù báyìí lọ lórí ètò akọni fún ti tọ̀sẹ̀ yìí mo lérò pé ẹ̀kọ́ kan tàbí méjì àti rí kọ́ nínú nǹkan tí àlejò mi sá Dìran Olú Abíọ́lá tí wọ́n ti là kalẹ̀ fún wa látàárọ̀ ó tún dijọ́ mẹ́jọ ká tún pàdé lórí ètò Olúwaṣeun Òbísẹ̀san ìyá abẹ lórúkọ tèmi bóyá ẹ wá ní ọ̀kan tàbí méjì bóyá ẹ fẹ́ jẹ́ àlejò mi lórí ètò yìí náà ni ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 0038579806 0038579806 títí di ọjọ́